ọlọ́ndakun wa gbọ́ ọ̀rọ̀ nàìjíríà ọlọ́ndakun wa sànù nàìjíríà àwọn èèyàn oríṣẹ́ gbogbo àwọn èèyàn ló sọ àwọn di jésù orí wásaàpù tán ànábì mọ́mọ́ orí facebook jésù orí facebook ẹ máa send message sáwọn èèyàn I am Jesus if you did not send any message to kinikan you will die if you did not type amen to this message you will not be successful yóò lẹ́ ń pa èmi tẹ̀ ọ́ bí mi ò ní jí láàárọ̀ yìí ni lẹ́yìn kan send message sí mi I am Jesus I have no one to kinikan ó sá àkọ̀tàn yìí lọ if you not send it to kinikan in 7 days mo ní ló péjọ kẹjọ mo tún wà láyé n sì send ẹ kí n wàá là ṣé jésù ṣe wásaàpù rí ẹ wá sọ láyé di jésù orí wásaàpù bẹ́ẹ̀ if you not send this kinikan you will die I need send that yín láàmú I need send gidi bẹ́ẹ̀ pé abáwọn mi tẹ ti rí iṣẹ́ tẹ wà lọ́fíìsì kan tẹ tẹ lágùn tí kò mú bọ́ sí tòsí fún yín tí kò mú ọ̀tún tó bọ́ sí tòsí ẹ̀ ní mọ̀ pé ẹ̀yìn lẹ́kẹ̀ jẹ́ jésù orí wásaàpù jésù fẹ́ pòhùn sinmi rẹ̀ jẹ́jẹ́ alẹ́ mọ̀mọ́ fẹ́ pòhùn sinmi rẹ̀ jẹ́jẹ́ ẹ tẹ pé ọlá tí wọ́n lá ń jẹ́ tàbí wà láyé lónìí ẹ máa dààmú pé èmi jésù ò ní sẹ́ni mẹ́sẹ̀ ìṣẹ́ lórí wásaàpù.